An epitome of beauty officially +1 to the 31st of July. The person of Mrs. Folake Ajoke. Happy birthday to you. We wish you more years to come in good health. Folake Ajoke ó kọjọ́ ìbí tòní ó ọdún ọlá ọdún ìlọ́dún yóò jẹ́ fún ọlá ṣe ìdùwà. Ọláyínká ló kàn sí mi lónìí ó tó pé mọ kí arẹwà aláyé alálùbáríkà Folake Ajoke. Ó ń po káàbọ̀ sọ́run tuntun rẹ lónìí ó aṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún aṣọròmórò báyìí ní ṣàwọ̀ aṣọròmórò. Ó ti lé lọ́dún sí lónìí ó kò wá lè jáṣepẹ̀yìn fún olókè ìpẹ́. Folake Ajoke ó Ìbàdàn nílé ó ibẹ̀ ilé ọ̀bà tó bí ọlọ́mọ. Ẹ̀lẹ́ńbẹ̀ ń wo Ìbàdàn nínú Olúyọ̀lé ẹ̀yin ló máa jẹ̀rọ sùn ajẹ̀gbínjẹ̀ kára wọn máa fi kára wọn fọ́rí mu. Bẹ́ẹ̀ yìí ló máa gbọ́ sásá ogun mọ́sà agbọ́yàyà ogun mọ́yà Ìbàdàn mọ́jà lẹ́sẹ̀ tẹ fohùn kára wájú rẹ́rú lọ́jọ́ sí Ìbàdàn ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé olóògbòjò kẹrin lójú ogun ọmọ ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kúrẹ́ bẹ̀rẹ̀ kó tó wọ̀ ọ́ ẹlẹ́rìí omi tẹ́rù tọmọ pọ̀m àṣejì omi àbúrò nílùú Ìbàdàn kí wá bá níṣọ̀rọ̀ àìrójú ogun ìjàgboro báyìí níjà Ìbàdàn. Folake Ajoke ó ọdọọdún làárọ̀ orógbó ó ọdọọdún làárọ̀ àwùsá bẹ́ẹ̀ ni ọdọọdún làárọ̀ ọmọbìnrin lórí àtẹ ó ọdọọdún làárọ̀ ọmọọrẹ ò wà ní dẹni àwátì láwùjọ ò láṣẹ ìdùà. Òwúrẹ ọlá òun ìgbéga ni ó mọ̀ jẹ́ tirẹ̀ ò ní báláyé fọwọ́ tì bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ò ní kọ́sàlẹ̀ àwùjọ. Àjọlówà yóò wá kéré oko délé oníràjò gbé sájò òdẹ ní báwọn orí kú ọmọ láṣẹ ìdùà. Wishing you long life and prosperity. Happy birthday to you once again.